Ọlọ́run ọmọlẹ́la ọ̀tọ̀ bí àtìlẹ́la ọ̀run èèmọ̀gbà ọmọ ayé à ń gbé ìrẹ̀lẹ̀ Ọlọ́run bàbára kì í wẹ́ra èèmọ̀sán ló ṣe ń já nínú ayé mo ìwọ kan Ọlọ́run ra àdùkẹ́ ire lónìí orí rẹ̀ àfirè òkú ọdún òkú ìyèdún ọdún tuntun tó wọlé tán ọwọ́ àjọ̀dún ayọ̀ fún ọ lágbára Ọlọ́run ọba ó wá nífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́ ìyáàfin Ajíbúlú Felicia ni mo ń ké sí o aya Olúṣọlá Ìdòwú máa dá gọ́jọ́gọ́jọ́ ọmọ wọn nílùú Èkìrì Adékọ́gí máa gbóhùn ẹnu mi ọkọ rẹ àtàwọn ọmọ rẹ lọ́rọ̀ mi sí ọ ọkọ rẹ ló pè mí sórí aago ó ní Ògèayọ̀ dákun wá bá mi káyà mi ó ní wá bá mi kẹ́ni bí ọkàn mi ó ní wá bá mi káyà onínú ire ó ní wá bá mi kọ́rẹ́ mi ó ní wá bá mi kẹ́ni kejì mi ó ní wá bá mi kífẹ́ mi ó ní wá bá mi kí ìyá àwọn ọmọ mi ó ní wá bá mi kí iyọ̀ ayé mi tí ń ṣọjọ́ bí lónìí Àdùkẹ́ o mo ní bẹ́tì rẹ bá ń já o má mi kan rárá ọkọ rẹ àtàwọn ọmọ rẹ lónìí mọ̀ pé ó ní gèjè gbẹ́jọ́ wọ́n ní kí ọ bí ológun ẹrú wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ wọ́n ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ Èkìrì Adé nílé o Èkìrì Adé nílùú Kogí ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ amúkòkò mọ̀dẹ̀ ọmọ owó kì í tán kó má kù sẹ́yìn ọba ọmọ amúgbàgbọ́wọ́ ọmọ amúgbàgbọ́wọ́ ọmọ afọkọfọmọ lódìdí ọmọ afẹ́pọ̀ fọwọ́ ọmọ afẹ́pọ̀ fẹsẹ̀ ọmọ afẹ́pọ̀ fọ gbogbo ara ẹlẹ́yinjú ẹgẹ́ nìran bàbá tó bí ọlọ́mọ ọmọ Sìmídélé o Sìmídélé má padà lẹ́yìn mi ni wọ́n poríkì lé bàbá tó bí ọlọ́mọ Àdùkẹ́ ọmọ lọ́jọ́ ìbí òní orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba ọdún yìí ò wá nídìí ọ mẹ́rù lọ ibi òní bá ọ ojú rẹ̀ ò ní rí bí ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún ọkàn oníkú mọ́ lórí onítọ́nàwó sáré ọmọ ìwọ fúnra rẹ̀ onífàìsàn ló gbà bí ikú bá ń ṣolùbẹ̀wò mo ní bí ikú bá ń ṣolùbẹ̀wò mo ní ìyá lọ́dọ̀ rẹ̀ onítàràkà onítọrọjẹ ọmọ aráyé onítẹ̀pọ sálà rẹ̀ làálàá rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀ ò wá ní já sásán gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ní ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ tí wá ní máa sọ fún ọ wípé happy birthday to you.